Okay. Device what you married in Germany. To who? Alayhi salam wa rahmatullahi wa barakatuh. Allahumma salli ala Sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli. In the name of Almighty Allah, the most gracious, the most merciful. Praise be to Allah who has sent to his servant the book and has allowed therein no crookedness. He has made it straight and clear in order that he may warn the godless of a terrible punishment from him, and that he may give glad tidings to the believers who work righteous deeds, that they shall have a goodly reward, wherein they shall remain forever. And that is Surah Kaf, chapter 18, verses 1 to 3. Inshallah, today we're starting Surah Kaf, and I hope that Allah accepts this as an ibadah, an act of worship, because we're doing this to please Almighty Allah and also to remind ourselves of the purpose why He created us. And more importantly, to know that our journey on this earth is for a fleeting moment. It's temporary, and that the home of the hereafter is everlasting and more rewarding. So with that, we're going to start the tafsir of this surah. But before I do, I know Ustaz is going to do take us through the surah. Just to let us know, this is the long surah. It's a Makan surah, and we're starting today in October. Maybe by December 2020 we'll finish it. But I just want us to sit down, relax, fasten your seatbelts, because we're not going to rush it. We'll continue. We are able to do the tafsir properly. Inshallah. Why Surah Kaf? Let us remind ourselves of some hadith about the benefits of this surah. Imam Ahmad recorded from Abu Dard that the Prophet ﷺ said, whoever memorizes the 10 verses from the beginning of Surah Kaf will be protected from the Dajjal. And we find that in the hadith of Muslim, Abu Dawud, Nasai, and Tirmidhi. And also, according to another version recorded by Al-Tirmidhi, he said that whoever memorizes the first 3 ayah from the beginning of Surah Kaf will be protected from that. And those are the 3 verses that I recited just now. And also, we find that from the Sunan of Al-Hakim that the Prophet ﷺ said, whoever recites Surah Kaf is whoever recites Surah Kaf as it was revealed, it will be a light for him on the day of resurrection. The important thing that I want to draw from this is that whoever recites it as it was revealed, it will be a light for him. There is a hadith where somebody was reading the Surah and he found that the light descending on him, which agitated his horses, and he went to the Prophet sallallahu alaihi wasallam. He narrated to the Prophet. This is what happened when he was reading Surah Kaf. It's like a chandelier coming down, and the Prophet sallallahu alaihi wasallam told him that yes, when Surah Kaf is being revealed, so when Surah Kaf is being read with the right schedule in the manner in which it was revealed, the angels descend and they come and listen to it. So this is a surah that we should not be reading in a rush. It's one that has to be read, as this hadith say, how it was revealed with the right tajweed and the right intention to please Almighty Allah. And when that happens, the light that descends is the sakina, the angels descending to come and listen to it. So wherever it is being read properly, the angels descend, and then you have sakina and salam descending there as well. Why this surah? This surah, chapter 18 of the Holy Quran, begins Alhamdulillah, which is the same phrase of Almighty Allah that begins the first surah of the Quran, Surah Al-Fatiha, Alhamdulillah. And why is that so? It's because within Surah Kaf, we find
the exact middle of the Holy Quran. So the exact middle of the Holy Quran, there is a word in there in Surah Kaf, verse 19, وَلْيَتَلَطَّفْ, which means to be careful, be mindful, be gentle, be kind. We will come to that in a minute. But the reason I'm bringing that out is that, when you look at the Quran, the structure of it that you and I have, the first part of it begins with Alhamdulillah, and the surah which has the middle of it also begins with Alhamdulillah. Okay? Now, the reason for revelation, which I know Ustaz will go into, is because when this surah was revealed in the very first few years of prophethood, and the Quraysh were rejecting the message, and because this was something new to them, so they kept asking, who would know this man, Prophet Muhammad sallallahu alaihi wasallam, was claimed to be a prophet? How would they know? So they sent some of their people to Yathrib, Medina, where there were like learned Jewish rabbi, to go and ask those people, because they've had the books from Almighty Allah and prophets of Almighty Allah, so they would know the signs. So they went to ask the Jewish people in Medina about Prophet Muhammad sallallahu alaihi wasallam, whether he was truly a messenger and how would they know. So they told the Quraysh people to ask him 3 questions, and if he answers those questions, that two of them, if he's a prophet, he will know the answer. The third one, if he answers it, then he's not a prophet. So the third question was actually a trick question. So the questions they asked him were, to ask Prophet Muhammad sallallahu alaihi wasallam about the young men who sought refuge with Almighty Allah in the cave. And they also asked him, they told them to ask Prophet Muhammad sallallahu alaihi wasallam about the king who has wealth from the east to the west. And the third question they asked him was about the soul, and that is the trick question. Both questions, the 2 questions about the youth and the king with the wealth, we find the answers in Surah Kaf. And then the story, so the answer to the one about the ruhu, the soul, we find in Surah Isra, chapter 17, which is before Surah Kaf. So there is a connection there. The continuation of Surah Isra, we find continue that theme of the unity of Almighty Allah of the soul, leading into Surah Kaf. So Surah Kaf, Surah to Maryam, and Surah Toha, the 3 surahs that go together, they were revealed about the same time, and they answer the core principles of our faith, core principles of Islam and of Iman in particular. So this is very important for us to recite regularly, and we'll talk about the other things, as we go along. But the Qurayshi asked Prophet Muhammad sallallahu alaihi wasallam 3 questions. 2 of them, one of them was meant to be a trick question, but Allah answered the 3 questions, and he also answered more. He also provided more information that the Qurayshi needed, just to confirm to them that this message is from none but Almighty Allah. It's a book from him revealed to his messenger sallallahu alaihi wasallam. We should believe in all 3. Believe in the unity of Almighty Allah, believe in the scripture, the Holy Quran, and also believe in Prophet Muhammad sallallahu alaihi wasallam. There is a lesson we need to also draw from this surah, which we will come into later, which is when the Quraysh people went to ask Prophet Muhammad sallallahu alaihi wasallam about those 3 questions, he told them to come tomorrow, because tomorrow at that time was the time that the following day was when Angel Jibril would normally come with a revelation. So he took it for granted. I said, okay, we want these 3 things. Okay, come back tomorrow, and I will answer you. But he waited
Malaika Jibril did not come, and for about, I think, some people say 15 days, there was no prophet, so there was no angel, and the people of Mecca started to make mockery of Prophet Muhammad sallallahu alaihi wasallam. And we find, and that put a lot of pressure and strain on the Prophet sallallahu alaihi wasallam. Well, he's the prophet of God. Why did Jibril not come? Why was there no revelation? And the people were mocking him to say, no, he's not a real prophet. This is what the Jewish people of the Jews of Medina told him. So we find Ibn Ishaq mentioned that the prophet, when Malaika Jibril finally went to the Prophet sallallahu alaihi wasallam, Prophet Muhammad said to him, "You refrain from me, O Jibril," such that they, the people of Mecca, had a bad opinion of me. And what did Malaika Jibril say? He said that we, that is the angels, only descend with revelation at our Lord's command. Everything before us, everything behind us, everything in between, all belong to Almighty Allah. Your Lord is never forgetful. And we find that verse in Surah Al-Maryam, chapter 19, 64. And that is really important, because there Almighty Allah teaches Prophet Muhammad sallallahu alaihi wasallam a lesson that when you intend to do something in the future, always say Inshallah, because the future belongs to Almighty Allah. So that's a lesson for you and for me. And what we also find in this response of Malaika Jibril is the concept of submission. So, total submission to Almighty Allah. The angels cannot do anything except when Allah commands them to act. So they don't have a free will like mankind has. So the stories there in this surah, there are 4 main stories in it, and those stories should act as a reminder. It's not, they are stories of wisdom and lessons for me and for yourselves. Lessons for us to take and wisdom in there for us to reflect upon, ponder on, and also act on. So on that note, I'm going to stop here and hand over to Ustaz. Because we're in the UK now, Maghrib is about 6:35. So we'll try and do what we can today. Maybe we'll finish early, inshallah, instead of 7 o'clock, or we'll take a short break. We'll see how it goes. We'll leave everything about time. Ustaz, assalamu alaikum. Bismillah. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. Alhamdulillahi rabbil alameen. الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الحمد لله الذي خلق السماوات والأرض وجعل الظلمات والنور ثم الذين كفروا بربهم يعدلون فلك الحمد الحمد لله الذي له ما في السماوات وما في الأرض ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا الله أكبر فلك الحمد الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا فلك الحمد الحمد لله الذي خلق الحمد لله الذي له ما في السماوات وما في الأرض وجعل الظلمات والنور الحمد لله الذي له ما في السماوات وما في الأرض وله الحمد في الآخرة وهو الحكيم الخبير الحمد لله رب العالمين اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله adá ọpẹ́ tó pọ̀ fún Ọlọ́run atọrọ àlékún ìkẹ́ àlékún ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàwọn sàhábà rẹ̀
àtàwọn ará ilé rẹ̀ àlàáfíà ọlọ́run ìdùnnú ọlọ́run orí àjẹjẹ tán ọlọ́run kó máa bá wọn bá ti wá tọrọ fún wọn yìí kó máa bá gbogbo àwọn sọ̀sẹ́sọ̀ pátápátá gbogbo àwọn tí wọ́n wá lẹ́yìn ànábì àwọn ẹni ire àwọn àfáà dáadáa àwọn tí wọ́n dọkumẹ́ntì àwọn ọ̀tọ̀ tá à ń kà yìí nígbà tó yọ pé àkúbá ànábì láyé à ń gbọ́ ni lẹ́nu àwọn àfáà tí wọ́n dọkumẹ́ntì ẹ̀ kalẹ̀ fún wa ẹnìkan ni alájà dákọ̀ ẹ̀ nísìn Muhammad bunu Ishaq àwọn tí wọ́n dọkumẹ́ntì síra ànábì nìyẹn bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ bunu Hisham títí láti gbà yẹn títí tó fi dàsìkò wa yìí ọlọ́run bá kẹ́ gbogbo àwọn tó ti lọ tó fi kárí àwọn tí wọ́n tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́ báyìí ọlọ́mọṣàbà kẹ́ gbogbo wọn tó fi wá dórí ẹnì kọ̀ọ̀kan wa náà gbogbo àwọn òbí wa tí wọ́n ti lọ ọlọ́mọṣàbà kẹ́ wọn papọ̀ mọ́ àwọn ẹni tá a dákọ̀ yẹn àwọn tí wọ́n bẹ láyé mọ́ṣàbà ṣèkẹta yìí fún àwọn olóore wa ọlọ́mọṣàbà dùn wọ́n nú Safara Insight ọlọ́mọjọ bàjẹ́ wọn gẹ́gẹ́ bí àṣà broda Abdul Hakim àfihàn àfiṣàdúrà fún gbogbo àwọn àtàjọkùnrin bí ọlọ́run wọ́n ṣàṣàánú wa o ẹ̀dá ò lè rìn kó rí mọ́mí ẹ̀dá ò lè ṣe kéèyàn mọ́ṣẹ́ foríjì ìwà ọlọ́run àtúbà foríjì ìwà ọlọ́run àtúbà ẹ̀ṣẹ̀ tá a mọ̀ kó kéré èyí tá a ṣẹ̀ tá a mọ̀ kó tóbi ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Allah foríjì ìwà ọlọ́run àtúbà gbogbo bó tilẹ̀ òun kórí ọlọ́mọ ṣàmọ̀ foríjì wa tá foríjì bá ti wọlé fún wa ìkẹ́ dé ìrọ̀rùn dé gbogbo bí tí ọlọ́run bá ti dárúkọ àforíjì nínú Al-Qur'ani ìkẹ́ ló máa fi ń tẹ̀lé àfi èyí tá a wí náà àfi ṣàdúrà fún gbogbo àwọn tá à ń jọkùnrin àtàwọn tá à ń jóbìnrin ọlọ́mọṣà dúró tiẹ̀ nìkọ̀ọ̀kan wa alájà ọlọ́mọṣà bá mi san ní ẹ̀san rẹ̀ tẹ́ bá rẹ́ni sọ pé ẹgbẹ́ ẹrù tẹ́ gbé dání yìí wá ẹ jẹ́ ń bá yín gbé ó yẹ ká kí ó ń tọ̀hún ẹrù tí mo gbé dání òun lẹ ti bá mi fún ní fúfú yẹ nǹkan kan kéékèèké lèmi náà kàn fi kún pẹ̀lú tí alájà sọ yìí ọlọ́mọṣà bá san ní ẹ̀san rẹ̀ òun ni wípé ṣe rí Suratul Kahf ó jẹ́ súrà kan ńláńlá ní Al-Qur'ani tó ṣe pé àwọn lárúbáwá ẹ rí i pé mo sọ ní ọ̀rọ̀ níjó nígbà tá à ń sọ̀rọ̀ àwọn orientalism àwọn lárúbáwá wọn àfi bẹ́ẹ̀ nílàka ìlọ títí kan àwọn yẹ̀wúdí àárín wọn nítorí àwọn yẹ̀wúdí yẹn wọn àfi bẹ́ẹ̀ wọn yẹn ṣe pure lárúbáwá tán àwọn ni wọ́n nílàka ì púpọ̀ kí ló sì jẹ́ kí wọ́n nílàka ì ní wípé àwọn tírà àwọn dọkumẹ́ntì àwọn ìtàn ńláńlá gidi gan àwọn wá jẹ́ nìkan tó lápẹ́ wọ́n ní apẹpẹ àti kàwé kíkàwé yẹn ìtojúbọ̀wé púpọ̀ ẹ̀yin náà fojú wò ẹni tó bá lẹ́mìí kó máa lọ sí library always ẹ wo tí ó máa rí yàtọ̀ fẹ́ni tí ì lọ sí library tó jọ pé gbogbogbà ẹ bá library ní láàárọ̀ ó ti lọ library ọ̀sán ó ti lọ library ẹ lè fi wẹ́ni tó kàn jókòó sílé tó kàn ń kàwé lásán báwọn Yẹhudi bí wọ́n ṣe rí nìyẹn ló fi jọ pé àwọn nǹkan tí wọ́n ti kà nínú ìwé wọn wọ́n wá máa practice ẹ̀ lára Nabi sallallahu alayhi wa sallam làwọn lárúbáwá mọ́kà làwọn kùrẹ́ṣì náà fi fẹ́ gbára àwọn Yẹhudi wọlé wọ́n rán àwọn èèyàn láti mọ́kà ànábì pẹ̀lú wọn wà mọ́kà wọ́n wá rán àwọn èèyàn lọ sí Mọ̀dínà abẹ́rẹ́ nǹkan wọ́n rán àwọn èèyàn lọ sí Mọ̀dínà Allahu Akbar kán lọ tún àṣírí ẹ̀ wípé kí wọ́n sọ ohun tí ó lè mú àwọn àṣírí tí ń bẹ nínú ìwé wọn tànábì ò ní mọ̀ àníyàn wọn nìyẹn o àníyàn wọn ni pé kò ní mọ̀ so kódà kẹ́ lè mọ̀ pé àníyàn wọn ni pé kò ní mọ̀ níbi ìtàn yẹn wọ́n sọ fún wa pé àwọn Yẹhudi yẹn sọ fún wọ́n rán àwọn tí wọ́n rán àwọn méjì tí wọ́n rán wọ́n sọ fún àwọn méjì yẹn pé tẹ́ ẹ bá ti bí ní béèrè mẹ́tẹ̀ẹ̀ta yìí tí ò bá ti rí i dáhùn ẹ fi ṣe tó bá wù yín ẹ pa wọ́n ní kí wọ́n pa ànábì sallallahu alayhi wa sallam Allahu Akbar kí wọ́n pa ànábì láníyàn wọn yìí pé kò ní mọ̀ ṣẹ́dá náà wà lànábì sallallahu alayhi wa sallam ló jẹ́ kó wọn náà sọ fún wọn yìí pé ẹ wá lọ́la tí ò fi tọ́lọ́run bá sí ọlọ́run wa ni wọn mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ wọ́n sọ pé àwọn ọlọ́run gbé ayọ̀ pé kò kú ṣe pé wọn náà ní nǹkan kan tó ń sọ fúnra rẹ̀ látọ̀dọ̀ rẹ̀ àwọn ọlọ́run bá náà là ń sọ kalẹ̀ fún ẹ rí Suratul Kahf ó wà ní nọ́mbà 17 ní gẹ́gẹ́ bí alukurani ṣe ń sọ nọ́mbà 71 gẹ́gẹ́ bí alukurani ṣe ń sọ kalẹ̀ nọ́mbà 71 ló wà so tí Suratul Nahl ń bẹ ní nọ́mbà 72 súrà tí ó wà ní súrà tó jẹ́ nọ́mbà 70 òun náà ní Suratul Ghashiyah alẹ́ àtàkà hadisul Ghashiyah ó fi hàn pé Suratul Kahf ó wà láàrin ẹ̀rí Suratul Nahl ní Suratul Ghashiyah ní Suratul Nahl ní Kahf wà láàrin àwọn méjèèjì àárín wọn ni ó wà àmọ́ ní Kùránì tí ń bẹ lọ́wọ́ èmi àti ẹ nọ́mbà 18 òun ni ó wà Kùránì tó wà lọ́wọ́ wa yẹn Mọ́kà ni wọ́n ti tẹ̀ Rọ́sùmù Usmani sì ni wọ́n ń pè é nítorí ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ à ń bọ̀ wá bẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ so ó sì jẹ́ súrà tí ó sọ̀kalẹ̀ ní ìlú Mọ́kà àmọ́ ṣé gbogbo ẹ̀ ló sọ̀kalẹ̀ ìlú Mọ́kà bẹ́ẹ̀ kọ́ o ara àwọn àfáà tí wọ́n sọ kódà dọ́dọ̀ àwọn sàhábà tí wọ́n sọ pé Suratul Kahfi makiyatun Mọ́kà ló ti sọ̀kalẹ̀ Mọ́kà láti bí ilá àyàfi láti 1
number 1 yẹn dé number 8 Juruza tọ́lọ́run sọ pé Juruza ní láti bẹ̀yẹn síbẹ̀ yẹn o wọ́n ní Madina ló ti sọ kalẹ̀ wọ́n ní wasbir nafsaka ma'a alladhina yad'una rabbahum bil ghadati wal ashiyyi yuriduna wajhahu títí tó fi lọ bẹ́ẹ̀ àyà yẹn àyà 28 nínú suratul Kafi wọ́n ní Madina lòun náà ti sọ kalẹ̀ àti àyà innal ladhina amanu wa amilus solihati kanat lahum jannatul firdausi nuzulan khalidina fiha la yabghuna anha hiwala tó fi kalẹ̀ súra yẹn wọ́n ní Madina lòun náà ti sọ kalẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí nìkan náà ni wọ́n yọ kó mẹ́ gbogbo èyí tó kù Mákà ni àmọ́ sọ sọ kalẹ̀ tó tẹ̀léra wọn kò sọ kalẹ̀ tó tẹ̀léra wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni kódà súra mi wọlé ó wọ àárín suratul Kafi kó tó di pé suratul Kafi padà complete lẹ́yìn nítorí pé ìbéèrè kẹta tí wọ́n bi ànábì wa yasalunaka ani ruh kò ń ṣe inú suratul Kafi inú súra mi ni òun làlájà ti dákọ̀ fún wa yẹn jazakillahu khairan mo really appreciate summarization tí ẹ ṣe yẹn Ọlọ́run bá mi san yín ní ẹ̀san rẹ̀ so bí suratul Kafi bí ó ti rí nìyẹn o so àwọn kan wá sọ pé àbọ̀rọ̀ tí wọ́n sọ yìí tí mo kà tán tí mo wí gbogbo tí mo wí yìí tán Imamu Qurtubi sọ pé suratul Kafi súra Mákà ní parangandan lódìdí bẹ́ẹ̀ fi jami'i qawlil mufassirin pé gbogbo àwọn tí wọ́n jẹ́ àfọ onítẹ̀fsírì inú àwọn sàhábé inú àwọn companion àti inú àwọn successor wípé gbogbo wọn ni wọ́n sọ bẹ́ẹ̀ wa hadha wal ahsan ó ní tí mo sọ yìí bẹ́ẹ̀ lórí Imamu Qurtubi ni ó sọ èyí tí mo sọ yìí o ẹ bá nu tíra tafsiru rẹ̀ so àyà mélòó ni wọ́n ń bẹnu suratul Kafi tán máa ń bi wá pé àyà mélòó ni ń bẹnu suratul Kafi á ní 110 ṣé 110 yẹn náà wá ní nítorí pé ńgbà tí wọ́n ń kọ alukurani tẹ́ bá gbàgbé ẹ jẹ́ ń gbé yín lọ sínú tàn díẹ̀ ìgbà tó di pé alukurani kú lọ́dọ̀ Hafsa ọmọ Umar bin Khattab radiyallahu ta'ala anhu tó kú lọ́dọ̀ rẹ̀ tó bọ́ sọ́dọ̀ Usman láti ìtọ́ka ọkùnrin kan tí wọ́n pè ní Husayfa bunu Yaman ara Azerbaijan òun travel bọ̀ ńjọ́ kan bí tí ń travel bọ̀ ṣẹmọ̀ kéèyàn máa wá ó fẹ́ wá kí Usman bunu Affan so bí tí ń bọ̀ ó ti kù sátà kó wọ street tí Usman bunu Affan wà lápòjúwe kò sí street ńjọ́ náà o àmọ́ bí ó ti yé wa nìyẹn kó wọ street tí Usman bunu Affan wà bẹ́ẹ̀ ló gbọ́ tí àwọn méjì kan dúró tí wọ́n ń jiyàn sí alukurani wọ́n ń jiyàn sí àyà pé fatia ló wà bẹ́ẹ̀ eléyìí ní kẹsìrọ̀ ni tọ̀hún ní fatia ni tọ̀hún ní kẹsìrọ̀ ni wọ́n jiyàn sí. ọkùnrin Husayfa bunu Yamani wá dúró ó wá ń wo àwọn méjì báyìí òun sì ń travel bọ̀ látọ̀nà tó jìn ní ó ní àwọn eléyìí ń jiyàn sí alukurani láti ayé wa yìí náà ó fi hàn pé tó bá pẹ́ jù báyìí lọ ìjiyàn yóò tóbi jù bẹ́ẹ̀ lọ ló fi sọ fún Usman wípé ẹ wá ẹ jẹ́ á kó kurani yìí jọ ká sì kọ́ ká sẹ́ndì ẹ̀ sí gbogbo ìlú tí mùsùlùmí wà ní Usmanu bá gba ọ̀rọ̀ yìí sí lẹ́nu lóòótọ́ ló fi di pé wọ́n gbà lọ́wọ́ Hafsa tó jẹ́ ọmọ Umar bin Khattab wọ́n wá kọ́ sí ọ̀nà bíi 6 àbí 7 wọ́n sẹ́ndì kan òsínmọ̀ ìkan ti wà Mákà ìkan wà lọ́dọ̀ èyí tó Usmanu ó di 2 mú òun mú kan ó tọ́jú ẹ̀ sínú ilé fúnra rẹ̀ so ó wá gbé kan kalẹ̀ pé gbogbo mùsùlùmí tí ń bá wá béèrè so òun lè máa gbé fún wọn wọ́n wá sẹ́ndì kan sí Madina wọ́n sẹ́ndì kan sí Iraki wọ́n sẹ́ndì kan sí Baghdadi wọ́n sẹ́ndì kan sí Ṣáàmù wọ́n sẹ́ndì kan sí Masari wọ́n yìí sẹ́ndì káàkiri nìyẹn tó fi bó ṣe di pé alukurani go fàìrà nìyẹn tó fi di pé ó spread láàrin gbogbo àwa mùsùlùmí ló ṣe já sí wípé ṣe rí àwọn ìlú kọ̀ọ̀kan tí wọ́n sẹ́ndì ẹ̀ sí yẹn àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń kọ wá yìí fànàbí wà ń bẹ́ẹ̀ bí àwọn Zaid bunu Sabit bí Imamu Ali tó padà kúrò ní Mẹ́kà tó lọ sí ibo ló lọ Baghdadi ló lọ bí àwọn Ubayy bunu Ka'b táwọn náà padà kúrò mẹ́yẹn àwọn òun jókòó sí Mẹ́kà bí Abdullahi bunu Abbas Abdullahi bunu Mas'ud táwọn lọ sí Madina so lílọ káàkiri tí wọ́n lọ káàkiri lọ́pọ̀lọpọ̀ wọn àwọn tí wọ́n kọ́ àyífà náà bí ní èyí tẹ́ pè ní lápòjúwe èyí tẹ́ pè ní àyà 10 yìí àyà 10 kọ́ ni o àyà 9 ni eléyìí tẹ́ gé àyà yìí ọ̀nà bá bẹ̀rẹ̀ sí so pọ̀ ló fi di pé alukurani yàtọ̀ síra wọn àmọ́ èyí tí wọ́n tẹ̀ sí Mẹ́kà àti Madina òun ló fọ́ọ̀lù sí ilẹ̀ dúdú tèmi àti ẹjọ́ wà tẹ́ bá wo kurani nísìn ẹ wo kurani tí wọ́n tẹ̀ lọ́dọ̀ wa ní Maghrib ní báyìí èyí tó fọ́ọ̀lù sí Tunisia àti gbogbo àwọn ìlú tó jẹ́ kíní nísìn èyí tó wà lọ́wọ́ mi bíbá èyí tó jẹ́ ti Maghrib tí wọ́n tẹ̀ yẹn tó jẹ́ ti Morocco wá bí àti Spain àti gbogbo kíní 105 ní sura àyà tó wà ń bẹ 105 mi mọ̀ bóyá ẹ lè rí òun ní
105 ni. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe rí bá ti wá rí 105 yìí bẹ́ẹ̀ láàrin 115 níbò míì 110 ìdẹ̀lẹ̀ yìí tó wà lọ́wọ́ wa tó jẹ́ ti Mọ́kà àti Mádínà. In case tẹ́ ẹ bá rí Kùránì tó bá yàtọ̀ tí ààyè bá yàtọ̀ lọ́dọ̀ ẹlòmíì ká má mú ẹ pé ibo lẹ ti rí Kùránì táìtẹ̀ yìí kó dẹ̀ má bá yẹn wá ní òjijì. So bí ó ti rí nìyẹn. Ìmáàmù Tọ́bàrí ọlọ́mọṣàbá akẹ́ òun ló pa ìtàn tí alájà pa fún wa tán sí. Ṣé wá rí wàyẹ sàlúnàkà á ní rò tó jẹ́ ìbéèrè ẹlẹ́kẹ̀ẹ́ta tí ànábì dáhùn tí Ọlọ́run ọba dáhùn fún ànábì lórí ẹ̀. Ṣé rí ìbéèrè yẹn Ọlọ́run sọ nǹkan kan sí parí ẹ̀ tó fi close ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta. Alákọ̀ọ́kọ́ ó ní kí wọ́n bi nípa kíni àwọn ashabul kahf, ó ní kí wọ́n bi nípa àwọn ashabul kahf. Ẹlẹ́kejì ọ̀rọ̀ Sulqarnain, ẹlẹ́kẹ̀ẹ́ta nípa ẹ̀mí. Ìgbà tó wá sọ̀rọ̀ ẹ̀mí yẹn tó máa parí ọ̀rọ̀ ẹ̀mí yẹn ó wá sọ̀rọ̀ sí parí ẹ̀ yìí pé kí ni mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ó ń bá nàbì wí ká ilé mọ̀ pé kò sẹ́ni tọ́lọ́run ọba ò lè bá wí. Ó ní wa yasalunaka ani ruh qul ruhu min amri rabbi wa ma utitum minal ilmi illa qalila. Ṣé rí wa ma utitum minal ilmi illa qalila yẹn ànábì kọ́ ní bá wí o, àwọn Yahudi ni. Ipe kí ni ó ṣe yín tí wàhálà yín ti ẹ̀ pọ̀ gan títorí pé ń kàwé náà ni wàhálà wa pọ̀ láàrin ìlú. So ipe wa ma utitum kí la dẹ̀ fún yín nínú ìmọ̀ kíní yín illa qalila, kékeré nìkan tá a fún yín. Ìwé àwọn Yahudi ló tọ́jà bá dẹ̀ rí àwọn Old Testament wọn nǹkan gidi wà ńbẹ̀, àwọn ìtàn tó jẹ́ ìtàn òdodo ńbẹ̀. So Ọlọ́run abẹ́rẹ́ sí Ọlọ́run wa fèsì ànábì pé wala in shi'na tá a bá fẹ́ ni lanazabanna billadhi awhayna ilayka. Àbá mú un tá a gbélé ọ lọ́wọ́ yìí ní tá a sọ̀kalẹ̀ àbá gbé lọ nítorí pé ò ṣe insha Allah lásán. So títí mi fẹ́ wọbẹ̀ lọ títí kan á padà máa yanjú gbogbo yẹn pẹ̀lú ògo Ọlọ́run. Tó ṣe wá rí àwọn orúkọ tí Suratul Kahfi ní. Àkọ́kọ́ orúkọ tó gbajúmọ̀ òun náà ni Suratul Kahf. Orúkọ rẹ̀ tó gbajúmọ̀ ni tí gbogbo ayé mọ̀ sí, wọ́n mọ̀ lọ́tún mọ̀ lósì. Ẹlẹ́kejì òun ni ká pè ní Suratu Ashabil Kahfi. Suratu Ashabil Kahfi. So orúkọ ilé náà nínú àwọn orúkọ ẹ̀ ni. Àbíkẹ́ yọ súra kúrò nínú èyí tí mo wí inú sẹ́ńtẹ̀sì tí mo wí kẹ́ẹ̀kan yọ súra kúrò mẹ́ kẹ́ẹ̀ sọ pé Ashabul Kahfi lásán láì fi súra sí ẹ lè wí bẹ́ẹ̀. Àbí kẹ́ ẹ sọ pé Suratul Kahfi warrakim, Suratul Kahfi warrakim. Apàdà ń bọ̀ wá ṣàlàyé ní tán pè ní káàfù yẹn gangan. Òótọ́ kò tó la mọ̀ sí àbí à ń padà bọ̀ wá ṣàlàyé ẹ̀. Warrakim kí náà ń pè rọ̀kìm òun náà pẹ̀lú gọlọ́hún á padà ṣàlàyé ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn sàhábà àti ọ̀rọ̀ àwọn sọ̀sẹ́sọ̀ ànábì sallallahu alaihi wasallam. Àbí kẹ́ ẹ pè ní Suratul Hamdi wa Thana, Suratul Hamdi wa Thana, súra ẹ̀yìn ọpẹ́ àtẹ̀yìn. Suratul Hamdi wa Thana yìí orúkọ yìí òun nìkan kọ́ ní jẹ́bẹ̀ nínú Al-Qur'ani o, àwọn márùn-ún ni wọ́n jọ ń jẹ́bẹ̀. Àkọ́kọ́ wọn òun náà ni Suratul Fatiha. Ẹlẹ́kejì òun náà ni Suratul An'am. Ẹlẹ́kẹta òun náà ni Suratul Kahfi tá fẹ́ ké yìí. Ẹlẹ́kẹrin òun náà ni Suratu Sabai. Suratu Sabai òun lẹ́lẹ́kẹrin. Ẹlẹ́karùn òun náà ni Suratu Fatir. Súra márààrún tí mo dákọ̀ yìí àwọn ni wọ́n jọ ń jẹ́ Suratul Hamdi wa Thana. Súra márààrún yìí náà dẹ̀ ni alhamdu ló bẹ̀rẹ̀ gbogbo ẹ̀. Òun ni mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ tẹ̀síbí tí mo fi yin lọ́hùn. Márààrún yẹn ni mo kà lẹ́ẹ̀kan yẹn. So àwọn márààrún yẹn ni wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú alhamdulillah. So bí ó ti rí nìyẹn. Inú àwọn orúkọ tí Suratul Kahfi tó ní tẹ́nìkan ò bá ní inú Al-Qur'ani òun náà ni Suratu Zilqarnain. Suratu Zilqarnain bí mo ti wù yí lẹ́wìí o. Àní sọ pé Zulqarnain o, Suratu Zilqarnain. Bí o ti rí nìyẹn o. Ẹlẹ́kẹ̀ orúkọ nínú àwọn orúkọ tí Suratul Kahfi tó ní tẹ́nìkan ò bá jẹ́ òun náà ni Suratu Musa ma'a Khidir. Suratu Musa ma'a Khidir. Àwọn orúkọ tí Suratul Kahfi jẹ́ ni tí àwọn súra míì nínú Al-Qur'ani wọn bá pín òun nìkan ní pín fúnra òun nìkan ló ní nǹkan rẹ̀ kò sẹ́ni kankan tó bá pín. Tó gbogbo orúkọ tó ní ní Abdullahi ibn Abbas sàábí dáadáa ni ọlọmọṣàbá wa kẹ́ ló bá wá fún wa ní orúkọ ẹyọ kan. Ó lọ mú orúkọ yìí nínú àtàwọ́rá ní òun ti lọ yọ. Ó ní tó dì à fi Taurat ó ní wọ́n ń pe Suratul Kahfi nínú àtàwọ́rá Suratul Al-Ahilatu. Al-Ahila kí la ń pè ní ahila òun ni búfà àbí báfùl, nǹkan kan tó jẹ́ gàgá tó ń díyàn lọ́wọ́ láti tó ṣe pé òun ni nǹkan kan tó máa díyàn láti lè lọ ibì kan, nǹkan kan tí ó díyàn láti lè kó síbì kan, òun náà ń pè bẹ́ẹ̀ Al-Ahila.
ó ní kí wá ní ìtumọ̀ ẹ̀ ó tún tú fún wa ó ní tẹ̀húlù ó ní lè ànáhà ó ní torí pé Suratul Kahfi tẹ̀húlù bayna qari'iha wa bayna an-nar. Suratul Kahfi yóò jẹ́ gàgá kan láàrin ẹni tí ń kà tó ṣe pé máa ń ka Suratul Kahfi dáadáa wà náà rí àti iná. Abdullahi ibn Abbas òun ló sọ ọ̀rọ̀ tí mo sọ yìí. Àwọn ọgbà ọ̀rọ̀ tí wọ́n ń bẹ́nu Suratul Kahfi, àwọn ọgbà ọ̀rọ̀ tí ń bẹ́nu ẹ̀ ọ̀pọ̀ púpọ̀. Àmì èyí tó gbajúmọ̀ tọ́pọ̀lọpọ̀ a máa dákọ mẹ́ta péré náà ni òun náà láti dákọ yẹn. Òun ni àwọn ìtàn tí alájà tí wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀ yẹn. So ìtàn talákọ̀ọ́kọ́ yẹn òun sọ fún wa yí pé kí báwo la ṣe fẹ́ ṣe àkídà sọ́lọ́run, a ṣe fẹ́ gba Ọlọ́run bá gbọ́, àtẹ̀díhíyà báwo la dẹ̀ ṣe fẹ́ ṣe satisfaction sóòlù wa sọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé àwọn Ashabul Kahfi wọ́n sọ ẹ̀mí wọn kalẹ̀ sọ́dọ̀, wọ́n sọ ẹ̀mí wọn kalẹ̀ fọ́lọ́run ni. Àwọn olówó ni gbogbo wọn o, èèyàn ńlá ni wọ́n dẹ̀ kú òlé, wọ́n wá lọ sínú kòtò tó jẹ́ pé kò sí tí ó lè sínú kòtò. Ejò lè wà ńbẹ̀, kìnìún lè wà ńbẹ̀, ẹranko tó lè àwọn ẹranko abìjà inú kòtò náà máa ń wà. Wọ́n wá lọ sásìbẹ̀ nítorí Ọlọ́run. Nítorí kíni? Nítorí Ọlọ́run. Wọ́n sá kúrò nínú mansion, wọ́n sá kúrò nínú duplex, wọ́n sá kúrò nínú gbogbo àwọn yòròyòrò ilé ayé yìí, wọ́n sá lọ bẹ̀ yẹn. Yòròyòrò tí wọ́n ń wá kí, mọ́tò tí wọ́n ń wá kí, ilé tí wọ́n ń wá kí, gbogbo wọn àwọn torí ẹ̀ wọ́n fi ilẹ̀. So ìtàn alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìtàn ẹlẹ́ẹ̀kejì òun sọ̀rọ̀ nípa qissatu tawadun fi sabili talabil ilmi. Òun sọ fún wa ìtàn òun náà nìtàn Musa àti Khadir. Ó sọ fún wa pé báwo la ṣe fẹ́ tẹríba tá a bá ń wá mímọ̀ knowledge, tí ẹ bá ń wá knowledge lọ́wọ́. Tíṣà rẹ lè kéré sí ọ lọ́jọ́ orí, kódà ó lè kéré sí ọ nínú ìkẹ́. Só ti jẹ́ tíṣà yẹn náà, ó gbọ́dọ̀ tẹríba fún ni. Ó gbọ́dọ̀ tẹríba fún ni. Ó gbọ́dọ̀ mọ wá gùn gàràgàrà kò nítorí pé a jù yín lọ ṣe bọ́lọ̀ nǹkan ní ṣe bí student ṣe bí in tó bá ṣe fún tíṣà rẹ òun náà lọ padà gbà. Nítorí pé ìmọ̀ tí ń bẹ lára rẹ̀ yẹn ó jù ẹ́ lọ. Á padà yànnà náà ọ̀rọ̀ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹlẹ́kẹ̀ẹ́ta òun náà ni ìtàn Zulqarnain. Ọba ni àmọ́ ìṣọba tiẹ̀ lórí ìbẹ̀rù Ọlọ́run ni o, lórí déédéé ni o, déédéé ló fi ṣe tiẹ̀ o, ìbẹ̀rù Ọlọ́run ló fi ṣe tiẹ̀ o. Ìbẹ̀rù Ọlọ́run tó wá níyì lọ́lọ́run fi gbé ìjọba ńláńlá lé lọ́wọ́, lè fi darí àwọn èèyàn láti ìbẹ̀rẹ̀ wọ̀ ibi tóòrùn ti ń wọ̀ lọ síbi tóòrùn ibi tóòrùn ti ń yọ lọ síbi tí òòrùn ti ń wọ̀, lọ síbi tí òòrùn ti ń wọ̀. Ọlọ́run dẹ̀ fún ní agbára láti lè mọ gàgá ńláńlá tó ṣe pé ó dí àwọn ìlú rẹ̀, ìlú tí ó sọ̀kalẹ̀ sí. Á padà ṣàlàyé ẹ̀ lè sí Dajjal àtàwọn tí wọ́n ń ṣe ìjàmbá fún àwọn aráàlú yẹn. So á padà ṣàlàyé gbogbo ẹ̀ bí ó ti rí. Ṣé wá rí ìtàn mẹ́tẹ̀ẹ̀ta yìí tí mo pa yìí, Ọlọ́run wá mú ìtàn àpèjúwe mẹ́ta míì ó fi kíìpù kọ̀ọ̀kan, ó fi kíìpù ẹyọ kọ̀ọ̀kan. Ṣé rí ti àwọn Ashabul Kahfi yẹn, Ọlọ́run mú ìtàn olówó tó ṣe pé owó rẹ̀ jọ lójú, àti tálíkà tó ṣe pé òun ò ní nǹkan kan ju mo gbà fọ́lọ́ mo gbà fún Ànábì, ọ̀dọ̀ Ọlọ́run bá ní gbogbo nǹkan rẹ̀. Ọlọ́run mú ó fi òun ní Ashabul Jannatain, àwọn ìjọ oní garden. So tọ́lọ́run sọ ń bẹ̀ yẹn, Ọlọ́run fi ṣàpèjúwe fún àwọn Ashabul Kahfi. Ṣé mọ̀ pé tá a bá pìtàn á ṣàmápèjúwe wáyé pé ìtàn tí mo pa yẹn á wà mú kinní kan reference bí reference ní pé a mú reference wá fún bọ́lọ̀ ṣiṣẹ́ nìyẹn. Ṣé rí ìtàn ti Zulqarnain tiẹ̀, Ọlọ́run mú ìtàn ilé ayé tó pa pé wadrib lahum masalal ayati dunya kama'in anzalnahu minas samai. Ọlọ́run fi ó ṣàlàyé bí ilé ayé ṣe rí wípé ilé ayé ò jẹ́ nǹkan kan kéèyàn máa dárúkọ Ọlọ́run òun lójú, òun lọ́lọ́run fi ṣàpèjúwe ti ìtàn Zulqarnain, ó fi close ẹ̀ bẹ́ẹ̀. Ó wulẹ̀ gbé síwájú, ó kì í síwájú kì í sẹ́yìn. Wọ́n pe kinní kan ní èdè Lárúbáwá ní taqdim wa ta'khir. Òun ni ká gbé ní tó yẹ kó wà níwájú ká wá gbé sẹ́yìn, ká gbé ní tó yẹ kó wà lẹ́yìn ká wá gbé síwájú. Á padà máa ṣàlàyé ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run tá a bá ń tú àwọn àyà kọ̀ọ̀kan k'Ọlọ́run wọ́n ṣàjú ẹ̀mí mi àti yín lẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́ta ń bẹ̀ òun ni ìtàn Ànábì Musa àti Khidir. Ọlọ́run wá mú rẹ́fẹ́rẹ́nsì wá fún òun ni ìtàn Ànábì Adam àti Ìbílísù. Ṣé Ìbílísù kí ló ṣe? Ṣé bí mọ́tò ni? Kò fẹ́ tẹríba fún ìmọ̀ tí ń bẹ lára Adam. Ìmọ̀ tó wọ́n fẹ́ tẹríba fún ni Musa tẹríba fún lára Khidir. So Ọlọ́run fi mú yẹn ó fi ṣe rẹ́fẹ́rẹ́nsì ní orí ẹ̀, ìyẹn close bẹ́ẹ̀. Gbogbo tí mo wí tó máa ń sọ pé Suratul Kahf in terms of summarization òun ni mo ṣe yìí, òun ni tá a ṣe from intalaja wí close to intemi náà ṣe yìí ó ń jẹ́ summarization. But ẹ wá já bọ́ sí wípé ká sọ pé
elaboration of Suratul Kahf àbí ká sọ pé details description nítorí agbọ́dọ̀ yanjú àyà kọ̀ọ̀kan nítorí pé bá a ti wò ó tí wọ́n tó tẹ̀léra wọn yẹn bẹ́ẹ̀ kọ́ ló ṣe sọ̀kalẹ̀ o bẹ́ẹ̀ kọ́ ló ṣe sọ̀kalẹ̀ àmọ́ a ṣàlàyé pẹ̀lú ògo Ọlọ́run tó bá kan ipe a fẹ́ máa tú ṣe wá rí ẹjọ́ mo fẹ́ kẹ́ fọkàn tẹ̀lé mi Suratul Kahf bó ṣe bẹ̀rẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ pé alhamdulillahi alladhi anzala ala abdihil kitaba tó fi débi àyà 5 nínú Suratul Kahf tó fi débi àyà 5 nínú Suratul Kahf yẹn o gbogbo tọ́lọ́wọ́n bá ń sọ ní àyà 5 yẹn ọ̀rọ̀ alukurani ni kò sọ̀rọ̀ kankan méjì ọ̀rọ̀ alukurani lọ àyà 5 nínú ẹ̀ tó fi débi illa kadhiba ọ̀rọ̀ alukurani ni kò sọ̀rọ̀ kankan méjì alukurani lọ so ipe alukurani ìwé ńláńlá ni ó ń differentiate láàrin yẹn bí àti ẹni rẹ̀ so bí ó ti rí nìyẹn ṣe rí number 6 nínú Suratul Kahf ànábì ló ń bá wí o ànábì ló ń bá wí nítorí pé ìgbà ọ̀rọ̀ tálájà sọ lẹ́ẹ̀kan wípé ìgbà tí àwọn ará Mẹ́kà wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wípé ṣe ànábì tó dá ọ̀la fún wa o this is 15 days o a ti jí lónìí o òní ní 15 days o tó lóun fẹ́ mú nǹkan tó lóun fẹ́ mú wá fún wa lọ́la tó wá di 15 days ẹ rí pé kíní báyìí ni ọ̀rọ̀ yẹn dùn ànábì ó bá ànábì nínú jẹ́ lọ́lọ́run fẹ́ fi Suratu àyà kẹfà yìí àyà wọn nìkan náà ni lọ́lọ́run fi fèsì fún ànábì pé fala'allaka bakhirun nafsaka a'udhu billahi minash shaitani rajim fala'allaka bakhirun nafsaka ala atharihim in lam yu'minu bi hadhal hadisi asafa. ṣé n tí wọ́n sọ yẹn ló ń dùn ẹni kí ni tiẹ̀ má jẹ́ kí n tí wọ́n sọ yẹn má jẹ́ ó dùn rárá tó bá jọ pé bá ń dùn ẹ̀wọ̀ gbé kó fi wọ́n lẹ̀ tí wọ́n bá gbà sórí gbogbo àpèjúwe ta ni tí wọ́n béèrè yìí náà tó o bá mú wá fún wọn tẹ́lẹ̀ náà wọn ẹ̀ ní gbà Ọlọ́run bá ń sọ bẹ́ẹ̀ fún wa nábì ẹ lọ wo lẹ́yìn wà ẹ̀sìn alúnáka ní rú àyà tó ń jẹ́ ìbéèrè ẹlẹ́kẹta ẹ lọ wo àwọn àyà tó tẹ̀lé ẹ lọ wo láti inú Suratu Isra'i láti àyà láti àyà 85 yẹn tó ti bí wà ẹ̀sìn alúnáka ní rú gbogbo àyà tó tẹ̀lé tó fi débi wàlà kọ́dí sọ̀rọ̀ fúnná ẹ lọ wo béèrè tán bí ànábì mẹ́ àwọn ìbéèrè ńláńlá lọ́lọ́run á fi close ẹ pé bó sọ fún wọn tẹ́lẹ̀ náà wọn ní gbà wọn ní ṣe kíni wọn ní gbà so oúnjẹ ayẹ ẹyọ kan yẹn ọlọ́run fi bá ànábì wí ni ṣe wá rí láti number 7 inna ja'alna ma'ala al-ardi zinatan laha tó fi dé number 8 ọlọ́run ọba ń ṣàlàyé pé mo gbé orí kalẹ̀ nílé ayé mo ṣe ìkẹ́sílẹ̀ ayé mo mọ̀ jẹ́ káyé ayé yìí mọ̀ dá púpọ̀ o ọlọ́run ni mo design bí mo ṣe fẹ́ mo wá ṣe àwọn nǹkan tó lè nira náà mo ṣe síbẹ̀ so gbogbo tí mo wá ṣe yìí pátápátá àtolówó àtoníkẹ́ àtẹni tí ò ní àtẹni tí ó jọ pé tálíkà paraku ni gbogbo tí mo ṣe yìí àdánwò ni mo fi ṣe o ntọ́lọ́run bá ń sọ bí 8 and 7 nìyẹn 8 and 7 ntọ́lọ́run bá ń sọ bẹ́ẹ̀ nìyẹn pé gbogbo tí mo ṣe sílé ayé yìí mo fi ṣàdánwò fún ànábì Adam ni ṣe wá rí láti 9 am asibta anna asahabal kahfi láti 9 tó fi dé 26 nínú Suratul Kahfi òun lọ́lọ́run fi pàtàn àwọn asahabul kahfi ó dẹ̀ ń jẹ́ 17 sura 17 verses ọlọ́run fi pìtàn àwọn asahabul kahfi tán bá ní ìtàn àwọn asahabul kahfi nínú Suratul Kahfi àyà mélòó lọ́lọ́run fi pa 17 àyà péré lọ́lọ́run bá fi pìtàn wọn ìtàn tó yọ pé ó lọ bí 500 years àtòrí pé àwọn yẹn lo 390 nínú kòtò jẹ́mọ̀ wọ́n ti ń lo láìfù kó tó tásìkò yẹn náà tá a bá kó gbogbo ẹ̀ papọ̀ àtàsìkò tánàbí yìí sálò bí 500 years ọlọ́run á fi 17 verses péré ọlọ́run fi pìtàn wọn nǹkan ńlá mẹ́mẹ́ o á padà ṣàlàyé ẹ̀ pẹ̀lú ògo ọlọ́run so 20 àti ṣe wá rí láti nínú súrà láàrin àyà yẹn náà láàrin àwọn verses yẹn láti 22 to 24 àyà méjì péré yẹn ọlọ́run tó fi bá ànábì wí padà wípé la tujadil ala al-kitab illa fima alimta bó ṣe sọ fún lẹ́ẹ̀kan pé gbogbo ohun tó bá fẹ́ sọ jẹ́ kí inshallah máa ṣíwájú bẹ́ẹ̀ náà ló tún kọ́ lẹ́kọ̀ọ́ mi wípé gbogbo ìgbà tó bá fẹ́ fèsì àwọn Yẹ̀húdí jẹ́ kó jọ pé in tó bá dé ọ lójú ló fẹ́ sọ lójú wọn o in tó bá dé ẹ lójú dáadáa nítorí pé wọ́n màwé o ọlọ́run bá tún sọ fún ànábì ibi báyìí náà èmi náà fi ń sọ fún wọn náà ẹ rí i pé mo sọ fún wa níjó ní pé ẹjẹ́ apalẹ̀mọ́ fáwọn orientalist yìí gidi gan ká palẹ̀mọ́ fún wọn tààrà ká palẹ̀mọ́ ẹ̀kọ́ fún wọn ká dẹ̀ palẹ̀mọ́ làákàyè ẹ̀rí ẹgbọ́n tọ́lọ́run sọ fún ànábì nísìn ọlọ́run ní falatu mari fihim illa mira'an dahiran má bá wọn ṣe dìbẹ́tì má gbé dìbẹ́tì kan láà kó fèsì àwọn Yẹ̀húdí illa mira'an dahiran àyàfi tó bá dẹ̀ lójú ni ó sọ o nítorí pé ká máa fi bẹ̀ yẹn mú ẹ
kán má fi bẹ̀ mú ẹ, òun lọ́lọ́run ṣàlàyé fún ànábì àyà méjì péré ọlọ́run fi ṣàlàyé bẹ́ẹ̀ fún ànábì. ṣé wá rí láti àyà wàtúlùmọ̀ òyìnbó ìlékà àyà 27 yẹn nìkan, àyà 27 yẹn nìkan ọlọ́run sọ fún ànábì pé máa ka alukur'an, máa ka alukur'an, wípé kò máa kà ní àkàtúnkà, má gbé kalẹ̀. so màá dẹ̀ ṣàlàyé pẹ̀lú ògo ọlọ́run tá a bá ń tú àyà yìí wípé kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin reading àti reciting, nítorí méjèèjì yàtọ̀ síra wọn. wípé reading and reciting, tá a bá ní reading òun ni kira ikra tó wà níbẹ̀rẹ̀ suratul alaq, but reciting òun ni watlu warattilil qur'ana tartila tọ́lọ́hun sọ ní suratul muzammil. so kí ló dé tí ò lo ikra níbi ibẹ̀ yẹn náà, kí ló dé tó lọ lo itlu níbẹ̀ yẹn? Ànábì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ níjọ́ yẹn, tá a bá sọ fún yín pé kó máa ṣe tìláwà níbẹ̀ yẹn nísìn yóò fẹ́ nira, but nítorí kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni ẹ kọ́kọ́ sọ fún yín pé ikra kàn máa reading lásán, but ìgbà tíṣẹ́ ti wọra tó ti jọ pé àti màláíkà Jibril ti ń wọlé tọ̀, ó ti ń wọlé tọ̀, ó ti mọ̀ wọ́n ti jọ mọ́ra wọn. Ọlọ́run wa sọ fún pé warattilil qur'ana tartila, máa ka Al-Qur'ani ní kíkà àkàtúnkà. pẹ̀lú ògo Ọlọ́run á ṣàlàyé ìyàtọ̀ tí ń bẹ láàrin recitation àti reading pẹ̀lú ògo Ọlọ́run, kọ́lọ́run ju ẹ̀mí wálẹ̀. tó ẹ wá láti àyà 28 wasbir nafsaka dé 53, láti àyà 28 dé 53 ọ̀rọ̀ mẹ́ta lọ́lọ́run bá sọ ń bẹ̀. ọ̀rọ̀ mẹ́ta yẹn sora wọn mú báyìí ni bíi chain ni tí ò jura wọn lẹ̀. àkọ́kọ́ ń fèsì ànábì yìí pé gbogbo ìgbà máa jókòó tí àwọn tán bá rántí Ọlọ́run ni, àwọn tó bá rí pé wọ́n ń jókòó tí wọ́n rántí Ọlọ́run, àwọn ni ó máa jókòó tí ó ṣe ọ́ láǹfààní, máa jókòó tí. ó wá fi bẹ́ẹ̀ ó wá mú àpèjúwe wá wípé àwọn ẹni ire, ó sọ̀rọ̀ àwọn ẹni ire, ó dẹ̀ sọ̀rọ̀ àwọn ẹni bí. ibẹ̀ ló ti wá wọlé síbi ọ̀rọ̀ ìgbà tó sọ̀rọ̀ àwọn ẹni ire àwọn ẹni bí tán, ó dẹ̀ sọ bí tí wọ́n máa wọ̀ wípé àwọn kan wọ̀ náà, àwọn kan wà lìjẹ́ náà. ó wá mú rẹ́fẹ́rẹ́nsì wá, ló fi ṣàlàyé àwọn ashabul jannati tí mo sọ lẹ́ẹ̀kan, àwọn ará onígádìn, ọkùnrin ire tó ní owó tí ò fẹ́ fowó tiẹ̀ lẹ̀, àtẹnìkan tó ṣe pé ẹ̀mí tiẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run bá ló wà. so ó wá lọ close ẹ̀ ọ̀rọ̀ yẹn, ó wá lọ close ẹ̀ síbi ọ̀rọ̀ ìbílísù. gbogbo àwọn ẹni ibi láyé tá lọ ga wọn, ṣe bí ìbílísù náà ni. Ọlọ́run wá lọ close ẹ̀ síbẹ̀, ó lọ close ẹ̀ síbi ọ̀rọ̀ tiẹ̀ láti 28 to 53. so àti dé 53 ládé àbí ẹ wá wọ̀ láti 54 dé 59 ọ̀rọ̀ kan náà lọ́lọ́run bá sọ ń bẹ́ẹ̀. ó kàn mú rẹ́fẹ́rẹ́nsì wá fún walaqad sarrafna fi hadha al-Qur'an. so bó ti sọ ń bíbà yìí náà ló sọ nínú suratu Isra'i, walaqad sarrafna náà ni. ó sọ̀rọ̀ al-Qur'ani bima fihi min kulli mathalin li kulli shay'in. ó ní inú al-Qur'ani mo sọ gbogbo nǹkan, nítorí tán bá ní sọ̀ráfà, kéèyàn ṣe sọ̀ráfà at-tasrif fi kulli shay'in, òun ni kéèyàn ṣàlàyé nǹkan kan yanjú, kéèyàn gbé nǹkan kó gbé ìṣó 4 ó fi sáyé 4, 6 ó fi sáyé 6, 8 ó fi sáyé 8, kéèyàn gbé nǹkan, kéèyàn place nǹkan kọ̀ọ̀kan sáyé ibi tó yẹ kí in a right place. so ìtọ́lọ́wọ́ bá ń ṣàlàyé bẹ́ẹ̀ nìyẹn wípé mo gbé nǹkan kọ̀ọ̀kan sáyé kọ̀ọ̀kan, mo dẹ̀ máìlá yìí wá fún, mo dẹ̀ fún yín lápèjúwe wá lọ́wọ́. ó ní min kulli mathalin, mo mú rẹ́fẹ́rẹ́nsì wá níbi gbogbo nǹkan tẹ́ bá béèrè, gẹ́gẹ́ bí kápá, gẹ́gẹ́ bí pípa. ìsìn nígbà tọ́lọ́wọ́ bá ń sọ̀rọ̀ àwọn ẹni bí, Ọlọ́run wá fẹ́ ṣàlàyé fún wa pé àwọn ẹni bí tó ti kọjá táwọn ti parẹ́. so gẹ́gẹ́ bí àwọn Hud, gẹ́gẹ́ bí àwọn ìjọ ànábì Nuhu, gẹ́gẹ́ bí àwọn ìjọ ànábì Shuaib, gẹ́gẹ́ bí ìjọ ànábì Lutu. òun lọ́wọ́ bá ń ṣàlàyé láti 54 to 59. àti dé 59 60 tọ́lọ́run bá sọ pé wa idh qala Musa lifatahu. òun ló fi pìtàn ànábì Musa àti Khidir. ìkẹ́ Ọlọ́run kó máa bá àwọn méjèèjì. àyà 12 péré ló fi pìtàn yẹn náà, láti 60 to 72. tẹ́ bá wò ẹ rí pé 12 verses níbẹ̀ láàrin wọn. so Ọlọ́run fi pìtàn rẹ̀, ó fi pìtàn ànábì Musa àti Khidir àti tó ṣẹlẹ̀ ní àárín wọn. ṣé wá rí láti 73 dé 98 ló fi pìtàn Zulqarnain. 25 verses dẹ̀ ló wà ń bẹ́ẹ̀. láti 73 to 98 ó fi pìtàn Zulqarnain. 25 verses ní wà ń bẹ́ẹ̀. láti 99 ẹ mọ̀ wọ Ọlọ́run ọba o, láti 99 dé 108, 99 to 108 bó ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn ẹni bí, àwọn ẹni ire àti ilé ayé náà ló tún padà síbẹ̀. ń ṣàlàyé pé báwo ni àlìkíyàmọ̀ ṣe rí, àti bó lé ẹni ire ń lọ tó bá kú, àti bó lẹni ibi ń lọ tó bá kú.
òun lọ́lọ́run bá ń sọ̀rọ̀ àlìjánátù wà náàrù òun lọ́lọ́run bá ló ń sọ láti 99 to 108 ṣe wá rí láti 109 ṣe tẹ́ ẹ̀ bá gbàgbé nígbà tí mo ń sọ fún wa lẹ́ẹ̀kan pé láti 1 to 5 ọ̀rọ̀ kí ni mo ní ọlọ́run sọ ń bẹ̀ ọ̀rọ̀ alukur'an ọlọ́run wa sọ ń sìn nígbà tó fi bẹ̀rẹ̀ òun náà ló tó fi close ẹ̀ 109 yẹn ọ̀rọ̀ alukur'an ní sọ ó fi gbé alukur'an sóbi gẹ́gẹ́ bó ṣe bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bó ṣe jọ pé lẹ́yìn ìgbà tó sọ alukur'an tán ní àyà 6 àyà kẹfà nínú suratul káfí ọ̀rọ̀ ànábì ló sọ ọ̀rọ̀ ànábì náà ló tó fi parí ẹ̀ bí báyìí àyà 110 yẹn tó wà lọ́wọ́ kul innama ana basharun mislukum yuha ilayya annama ilahukum ilahun wahid faman kana yarju liqa'a rabbih falya'mal amalan salihan wala yushrik bi'ibadati rabbih ahada ànábì ló fèsì ànábì lọ́wọ́n bá fèsì gẹ́gẹ́ bó ṣe jọ pé bó ṣe bẹ̀rẹ̀ náà ló parí suratul káfí la èyí tá a ṣe yìí òun ni wọ́n pè ní details lórí suratul káfí ó ń jẹ́ ọ̀rọ̀ mẹ́tàlá ìpín mẹ́tàlá nǹkan gbogbo tá a sọ yìí nǹkan mẹ́tàlá ni pé báwo ni suratul káfí ṣe rí ní ká sọ pé in details yẹ o ọ̀rọ̀ mẹ́tàlá ní bẹ́ẹ̀ nú ẹ̀ àmọ́ báwo ni ká sọ pé in summarizing way nǹkan mẹ́ta péré ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nǹkan mẹ́ta yìí nǹkan mẹ́tàlá yìí ló kó sábẹ́ mẹ́ta yẹn bí suratul káfí bí o ti rí nìyí pẹ̀lú ògo Ọlọ́run so a wá bẹ̀rẹ̀ tẹ̀fsíìrù rẹ̀ àmọ́ kí á tó bẹ̀rẹ̀ yes ma kí ni ìṣẹ́jú mélòó ló kù pẹ̀lú wa pẹ̀lú Maghrib. Maghrib bóyá bíi 5 minutes báyìí. So ibi báyìí òun ni a dá dúró àti sọ́njú ní pẹ̀lú alájà pé a fẹ́ máa fún ìrun kọjá nítorí pé main purpose tí a fi ń ṣàlàyé ẹ̀sìn a fi ń ṣàlàyé gbogbo tá à ń ṣàlàyé fúnra wa yìí òun náà ni pé ká lè súnmọ́ Ọlọ́run ẹni tí ó sì súnmọ́ Ọlọ́run kí ni ó ṣe tó mọ kírun náà ni kò sí ẹ̀sìn kò sí nǹkan tá a lè ṣe tá a lè fi súnmọ́ Ọlọ́run ju ọ̀run lọ tá a bá fi wá ń fo ìrun níbẹ̀ yẹn nísìn ìta là ń sá fún apàdà tó wá kó sí wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. Jazakallah khaira ustaz fún summary suratul Kahfi. Ó ń ṣe nǹkan téèyàn kan lè jókòó ṣe ní ìjókòó kan. So inshallah we'll have more sittings like this to cover in detail the verses of the surah, inshallah. And because we're close to Maghrib now, we're going to stop for Maghrib. And I think I don't know, báwo ni ṣe ká padà wá lẹ́yìn Maghrib, because Maghrib tá bá fi bóyá bí 10-15 minutes kí wọn ṣe ká padà wá àbí ká sọ di next week. ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. ẹ lè wait ẹ tó bá ti ẹ lè náwó àbí ká wait ní àbí kẹ sọ̀rọ̀. ṣáré tó fẹ́ fún wa ní òpin náà. Yes ma, salaam alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo ń wò pé àwọn ti Nàìjíríà náà máa tó kírun tiwọn náà. Bẹ́ẹ̀ni. So inshallah bóyá ká sọ the next week inshallah. Okay, ká dúró báyìí. Okay, inshallah. Àwọn èèyàn náà fún wa ní suggestion. Okay, I saw the next week inshallah. Because time ti change nísìnyí, so I'm review time tá à ń ṣe ní Saturday and Monday inshallah, so that we ṣe mọ́ àsìkò ìrìn wọn tó wáyé pé a máa wá pé time máa wà pé ká gba break tí wọn bá ti wọlé, but Ọlọ́run á guide wa láti make the right decision inshallah. I mean maybe we could start earlier than 5 on Saturday. No, Saturdays. Saturday to start at 5 instead of 5:30. Okay. So that way we now stop at 6:30 inshallah. Okay. Okay, suggestion. Jazakillahu khairan. Suggestion. Àwa àpàṣẹmáṣe ti Monday náà. Àwọn èèyàn kan máa lọ síbi iṣẹ́ àlè má lè máa bẹ̀rẹ̀ ti Monday ní 5. Ọlọ́run á kọ́ wa mọ́ ṣe. On that note, we'll stop there for today. Kí Ọlọ́run ṣe wá ju next week yẹn náà lọ. So Saturday, inshallah, we'll continue with the tafsir. But again, just to remind us this, Surah Kahf, the first 3 verses of it, and the last verses of it, the present
the source of all things, the source of all knowledge. Because knowledge is not the question. So Almighty Allah praises Himself here, and because it's the source of what? All knowledge. And where do we find that knowledge? The scripture, the Quran. And who was sent to that Quran? The messenger of the prophet is the one who receives that knowledge. And Allah makes that knowledge. And the Quran, He Himself, the Quran and the Prophet are very strict, no crookedness. The same way that He began in Surah Al-Baqarah, that this guidance is strict, there's no crookedness in it. So on that note, Jazakallah, may Almighty Allah keep us steadfast in His guidance. And so we'll see you next week, inshallah. ربنا تقبل منا إنك أنت السميع العليم ربنا تقبل منا إنك أنت مجيب الدعاء ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا توفنا مسلما وألحقنا بالصالحين اللهم ارزقنا بقولك لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم الحمد لله الحمد لله الحمد لله رب العالمين اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا آمين السلام عليكم ورحمة الله وبركاته. We'll see you on Monday, our lecture, the Saturday tafsir, inshallah. We'll send a reminder, inshallah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.